àmọ́ tí ò jẹ́ kó bá àwọn bàbá wa àgbà lójijì. wọ́n ní mọ̀rìkàsí yù ní ilẹ̀ tí mọ̀rìkàsí wà lénìí. àwọn bàbá wọn rà lọ́wọ́ àwọn kan nígbà tó yá àwọn kan tó dé wọ́n láwọn làwọn ní wọ́n sì múwèé dání bàbá tó sanwó nígbà tó yá àwọn ọ̀tá pọ̀ tún dé wọ́n tún láwọn làwọn ní. Bàbá ti wá ṣiṣẹ́. Bàbá àgbà Sheikh Adam wọ́n ti ṣiṣẹ́. Àti wà nù mọ́sálásí. Ayé ti wà nù mọ́sálásí. Àwọn ẹlẹ́rìí Jèhófà bá dé. Àwọn ẹlẹ́rìí Jèhófà bá dé. Wọ́n bá ní àwọn tìrà ti pẹ́. Wọ́n bá ti kẹ́rì dání. Lọ́ba láwọn tìrà ti pẹ́ láwọn náà bá ló kẹ́rì dání. Ó dà kílẹ̀ fẹ́ gbà. Ó dà kílẹ̀ fẹ́ gbà. Wọ́n ní rárá àwọn ò gbà nǹkan. Wọ́n ní rárá àwọn ò gbà kankan. Àwọn fẹ́ kọ́ Jehovah Witness. Àwọn fẹ́ kọ́ Jehovah Witness àwọn síbẹ̀ ni. Ẹjọ́ ẹ má ṣe báyìí. Ẹjọ́ ẹ má ṣe báyìí o. Wọn ò gbà. Búlọ́ọ̀kù tó wà lẹ́yìn mọ́sálásí yẹn. Búlọ́ọ̀kù tó wà lẹ́yìn mọ́sálásí. Àwọn náà kó wá bẹ̀. Ẹni pa àfọwọ́kàn. Ẹni pa àfọwọ́kàn. Tí ẹ bá wá gbà ní lẹ́rọ̀. Tẹ́ ẹ bá wá gbà lẹ́rọ̀. Ẹ gbà lọ́nà Ẹ gbà lọ́nà míì. míì. Àkọ́ńdà bá ní ẹ máa lọ ṣe báyìí. Làwọn bàbá wa bá ní ẹ máa lọ sí báyìí. Akramakumullah. Onítọ̀ ẹni tó lẹ̀ jó lórí wọn. Ẹni tó sì jó lórí wọn. Òun ló lórí City Hall lẹ́kọ̀ọ́. Òun ló lórí City Hall lẹ́kọ̀ọ́. Wọ́n rí nǹkan gbójúlé. Òun gan-an ni ọ̀gá ń bẹ̀. Òun fún ara rẹ̀ lọ̀gá ń bẹ̀ àwọn náà pàṣẹ. Òun ló lẹ̀ wá gbà wọn máa gbà bẹ̀. Òun ló sì wá káwọn ó gbàbẹ̀ padà. Nígbà bàbá ń tọ̀ àwọn gbẹ́kẹ̀lé Ọlọ́run ṣá. Ní àbábá yẹn tọ̀ Ọlọ́run làwọn gbẹ́kẹ̀lé o. Mo ní àná fún mi là. Àwọn bàbá wa àgbà lẹ́gbàá wọn sọ fún Sheikh Adam pé anakumullah. Mo gbà pé ẹgbà fọlọ́run. Mo gbà pé ẹgbà fọlọ́run. Àwọn bàbá tọ̀ lọ́nà táwọn bàbá wa ń tọ̀. Àmọ́ bàbá tọ̀ lọ́nà táwọn bàbá wa gbà tọ̀. Wọ́n lè lọ ṣàkóbá fún wa. Wọ́n lè lọ ṣàkóbá fún wa. Ṣé ká máa kọ́ọ̀lù síbi káwa náà wà ní mọ́ṣáláṣí ni? Wọ́n ti bọ́lọ́ rí gbogbo ẹ̀. Bàbá Sheikh Adam ní sípò náà rí gbogbo ẹ̀. Ojú Ọlọ́run ní gbogbo ẹ̀ máa ṣe. Àwọn bàbá wa àgbà wọn tó lójú Ọlọ́run ní gbogbo ẹ̀ máa ṣe. Ẹ̀yà lè wá sọ wọ́n sí náà. Àwọn akọ́kọ́ bàtà àwọn jẹ́ láì ṣe tiwa. Àmọ́ wọ́n ti kọ́kọ́ bá nǹkan jẹ́ láì ṣe tiwa. Lábá náwó gan wọn. Akramakumullah. Ẹ náwó gan wọn. Akramakumullah. Nábà dọ̀tá ara wọn. Wọ́n lu kísà síra wọn lára. Èyí tó wá jọ́gà yẹn. Èyí tó wá jọ́gà. Jọ́gà ní City Hall. Jọ́gà ní City Hall. Olóò máa rí pé òun gbàbẹ̀ ṣá. Olóhùn sáré kó sá gbàbẹ̀ ni. Wọ́n ní bẹ́ẹ̀ nígbà tó wà níbi iṣẹ́ lórí. Nígbà tó wà níbi iṣẹ́ lórí kó lágbára kan. Káyì. Lọ́ba ń kọ́ lọ mú fóònù. Àwọn bá tún yọ òun náà mi sẹ́. Lórúkọ Ọlọ́run. Mínísítà ní kó wá. Mínísítà ní kó wá. Wá ló ń bízì. Ó ló ń bízì. Wọ́n á sọ pé ṣe mínísítà yẹn ló fi òsíbí ni. Ṣé mínísítà yẹn ló fóun síbí báyìí ni? Wọ́n bá lọ sọ fún mínísítà. Wọ́n bá sọ fún mínísítà pé tọ̀ ó ń ṣagídí o, ó ń ṣàkóso o. Ọlọ́pàá náà wá fi mú kó. Ọlọ́pàá náà fi mú kó ń bẹ̀. Bá a dá làwọn làwọn. Ọlọ́run bá bọ́ sí ìyẹpẹrẹ rẹ̀ níjọ́ náà nù. Bá a ṣe lẹ́nu kan mọ́ láti gbà yẹn. Báyà ṣe lẹ́nìkan mọ́ láti gbà yẹn nìyẹn. Nípa báyìí. Àbá kan nínú ọ̀rọ̀ tiẹ̀. Àfáà kan náà rọ tiẹ̀. Ó ń kí Ọlọ́run bọ̀. Ó ń kí Ọlọ́run bọ̀. Ó ń kí Ọlọ́run bọ̀. Àánúkà ya kù. Ó ní mímọ́ rí Ọlọ́run ìwọ tó yásí pé níwọ náà lọ́ba tó mọ́ jù. Májábá ń lé mọ ya kọ́ ya sáàkà. Ó ní èèmọ̀ fẹ́ni tí ó mọ̀ ọ́ tí ó sì bẹ̀rù rẹ. Ẹni tó dá ọmọ tí tó wá ń sí ọ tí wọ́n á pé kí ló ṣe. Ọlọ́run á fi tí ó ṣe hàn án. Afakumullah, anakumullah. Bẹ́ẹ̀ ti parọ́ tó bàbá. Bẹ́ẹ̀ ti parọ́ tó bàbá. Ṣé tó tún dásìkò kan òun. N kò tún dásìkò kan ibi ẹ̀yìn tí ẹ̀rí náà ni. Bá tún wá bá bàbá pé. Wọ́n bá tún wá bá bàbá àgbà Sheikh Adam. Àwọn bàbá àgbà fáwọn tí wọ́n ń dára. Àwọn ará bí wàhálà wọn ṣe pọ̀ tó báyìí. Àwọn ará bí wàhálà wọn ṣe pọ̀ tó báyìí. Wọ́n yẹn mọ̀ pé àṣìfàlà sáfì. Súnmọ́ ọ̀rọ̀ dájú náà. Àṣìfàlà sáfì lílẹ̀. Àṣìfàlà sáfì jẹ́ ní ọmọ wíyọ. Ẹyin lẹ́mọ̀ ìpínlẹ̀ o. Asfala sáfì lúnà, asfala sáfì lélẹ̀. Àbúrò ọmọ títí tí wà. Àgbúrò ọmọ títí tí wà fún wa. Àwọn ọ̀tá pọ̀ náà wá bí àbá ti wílẹ̀ kan. Kódà àwọn lọ́lábí náà tún wá tí. Kódà àwọn lọ́lábí náà tún wá. Kí ló dé tí wà tún gbọdọ̀ dé yìí mọ́. Tún gbọdọ̀ dé yìí mọ́. Wọ́n tún wá láìpẹ́ yìí. Wọ́n tún wá láìpẹ́ yìí. Bàbá Mùdírù náà. Kí ni wàhálà yín látọjọ́ yìí? Tíjọ́ Sheikh Adam. Bá bù wọ́n ní nǹkan ẹ má tún dé yìí mọ́. Nípa báyìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run fi hàn wá.
pípé ní òun gba tí a fẹ́ ṣe níbẹ̀ ni àwọn bí tí ẹ fẹ́ ṣe yẹn kọ́ ni àmọ́ ayé ta kọ́kọ́ nǹkan lòun fẹ́ kó wà ibi tó ń fẹ́ kó wà lápadà sọlẹ̀ sí Ọlọ́run kó fi bárkà sí Ọlọ́run kó fi àlùbáríkà sí Ọlọ́run kó fi àlùbáríkà sí. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim.